kí aṣíwájú wa Bọ́lá Ahmed Tinubu gbé wọn lórí. Kò sí ẹni tí ó yẹ lásìkò yìí láti gbé àsíá ẹgbẹ́ APC bí kò ṣe Àkànbí ọmọ olódò idẹ. Pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run àti àfọwọ́sowọ́pọ̀ ọmọ Nàìjíríà rere. ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ó ti ṣeé ṣe. Ó dẹ̀ dá wa lójú wípé Ìtẹ̀síwájú ọ̀tún á dé borílẹ̀-èdè wa. nítorí kíni. Aṣáájú kájú ẹ̀. Akíkanjú ni. Ọ̀mọ̀wé ni. Pẹ̀lú ìrírí tó péye. Ìmọ̀ àti òye. Láti darí àwa ọmọ Nàìjíríà dé ilẹ̀ ìlérí. Araba ní bàbá. Ẹni abálábà ní bàbá. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni. Òun gangan ni. Òun ló kàn. Nítorí wípé òun ló tó gbangba sùn lọ́yẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àkànbí ọmọ olódò dẹ. Jìjàgàbá. Tinubu for president. Ohun ọ̀run ti gbọ́, ó ti rí bẹ́ẹ̀. pé ìlú Nàìjíríà yìí dáa bóyá ká pé iná èyí tí a ò rí lò bí ó ṣe jẹ́ ẹ̀tọ́ fún wa láti máa lò tí à ń sanwó gọbọi láàfin sọ pé Nàìjíríà dáa ni àbí gbogbo òpópó ojú ọ̀nà èyí tó jẹ́ ṣe pé bọ́ sí gègèlè bọ́ sí kòtò òun náà ni láà sọ pé Nàìjíríà fi ń wuyì mọ́yàn àbí ká sọ pé àìlè jẹ àìlè mu àìsí ẹ̀tọ́ fún aráàlú àbí tí ààbò ní ká mẹ́nubà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yìí òun ni gbólóhùn yìí ló kó sínú léyìí tó jẹ́ ṣe pé ó ń kọ hà níkùn ẹni tí ó ń sọ̀rọ̀ yìí ẹni tí mo fẹ́ fi fọ́nrán hàn yìí gbajúgbajà òṣèré amóhùnmáwòrán tó yẹ mórí ìtàgé ẹni tí a ti mọ̀ dáadáa òun ni orúkọ ẹ̀ nígbà míì wọ́n á máa pe òkúnnù òun lórúkọ ẹ̀ ó jí láàárọ̀ ọjọ́ kan ọ̀rọ̀ Nàìjíríà bá so lórí kọ́ léyìí tó jẹ́ ṣe pé ó mú gbéta ó sì ṣe fọ́nrán yìí fún gbogbo ọmọ Nàìjíríà ìpè sáwọn ọmọ Nàìjíríà bá a ṣe wà yìí ṣé ọmọ orílẹ̀-èdè yìí sì ní wá ǹjẹ́ kí nìdí tá a fi wà lórílẹ̀-èdè wa tó jẹ́ ṣe pé a máa lọ́gun tò tá a máa lọ́gun ìnira lọ́tún tá a máa lọ́gun ìnira lọ́sì wá pé gbogbo ẹnikẹ́ni èyí tó bá lẹ́wọ́ àbí tó ní àpérò kan àbí tó ń jẹ́ ṣe wípé àǹfààní ló ń jẹ́ fún bí orílẹ̀-èdè yìí ṣe wà yìí ó pé bí ayé wọn ṣe rí òun ní ẹ gbọ́ nínú fọ́nrán yìí dáadáa. Tí a bá ń wòran tá a bá sọ̀rọ̀ tá a kàn dákẹ́ a fẹ́ kó bàjẹ́ ni o ayé Nàìjíríà ti bàjẹ́ gan o ó wá jọkùnrin ni ó ṣobìnrin ni ó ṣọmọdé ni ó ṣàgbàlagbà ni tó lọ́wọ́ síbí ló gbé ṣe bàjẹ́ délé ni ayé tí wọn náà ò bàjẹ́ tọmọtọmọ ni gbogbo ẹni tó contribute sí ìlú yìí táyé ìlú yìí fi bàjẹ́ débi tó bàjẹ́ dé ayé wọn ó bàjẹ́ tọmọtọmọ ni Nàìjíríà ti bàjẹ́ gan o ó ti bàjẹ́ gan mi tiẹ̀ mọ́. Wẹ́ mo fẹ́ panupọ̀ pẹ̀lú brọ́dà mi Wálé Akóredé tí mo rí fídíò ẹ̀ láìpẹ́ èmi náà sọ wípé ó ṣe Yorùbá ni o ó ṣe Ìgbò ni ó ṣe Haúsá ni o ó ṣe àwọn ẹ̀yà yòókù ni tí wọ́n ń pèrè àwọn Nàìjíríà tí wọ́n ṣèjọba ìlú ìbáṣubàṣu bó ṣe wáyé tọ́wọ́wọ́ lè tẹnu mọ́ gbogbo wọn ló máa kú síbi tí aṣọ wọn ò ní gbé wà wọ́n máa kú tí orúkọ wọn máa parẹ́ nínú ìtàn orílẹ̀-èdè yìí ni nítorí àtọ́sírú ìyà tá à ń jẹ yìí tẹ bá rò bíi pé wọ́n ń ṣègbádùn lénìí ẹ̀yin kan ń darapọ̀ mọ́ wọn ẹjọ́ ń ṣàjọyọ̀ ni ṣe rí dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè tó bá máa jálulẹ̀ ó ní gbogbo ló máa já sí ṣùgbọ́n àwọn ló máa sá kolobá jù ó sì ń rìn wọn ni kò ì já wọn jẹ ó kù díẹ̀.